wà fóun láti gòkè. Bó ti rí fún Ámánì, bẹ́ẹ̀ ni kò rí fún wa. Ọmọ tó kú tògótògó yẹn. Bó ṣe ń wà ní play tó yẹ kó tó bá wà ní play, wọ́n á ní kó ṣáájú àwọn oníṣẹ̀kẹ̀. Àwọn kan náà fẹ́ ṣáájú bẹ́ẹ̀. Òun ló jẹ́ wọ́n dọdẹ. Àwọn kan fẹ́ gòkè bí wọ́n ṣe jábọ́. Ó wá pariwo. Gbogbo ẹni ní kí n jábọ́. Gbogbo ẹni kí n jábọ́. Káyọ̀ lè wà fún láti gò. Wọ́n ti ní fún Ámánì. Wọ́n ti àjọ rí bẹ́ẹ̀. Gbogbo ẹni káwọn mi jábọ́. Káyọ̀ lè wà fún láti gò. Wọ́n ti ní fún Ámánì. Wọ́n ti àjọ rí bẹ́ẹ̀ fún. Jésù Olúwa wa. Wàá máa sàmídé ìpele kan báyìí àwọn àwọn olùsọ̀nù fún wọn gbàgbé ẹ̀. Orúkọ Jésù. Àwọn alámì ò wá. Orúkọ Jésù. Ọlọ́run mọ̀ sí orí Mọ́ládé. Mo náwó mi sí pẹpẹ. Mo forí balẹ̀ ní pẹpẹ. Mo yíká ọ̀tún ní pẹpẹ. Mo yíká òsì ní pẹpẹ. Pẹpẹ dìde o. Gbèjà mi jà o. Ẹni láyé àti ọ̀run ìbà rẹ o. Ọlọ́run tó dá ayé àti ọ̀run. Ọba lónìí àti lánàá, ọba títí ayé. A ṣe kábíyèsí forúkọ rẹ lónìí. Ọlọ́run gba ìjúbà wa. Gbogbo ẹ̀ṣẹ̀ Ọlọ́run dáríjì. Ìwọ tó ọlá mi ṣe. Gbogbo ẹni lérí lẹ́ka láti bayé rẹ jẹ́. Kí ìmọ́lẹ̀ yóò tó di òkùnkùn lórúkọ Jésù á bẹ̀ wọ́n dé. Àwọn alámì ò tí ì dé. Gbogbo ẹni náà wọ́n ìrìnàjò torí ti àkọ́kọ́ àkọ́kọ́ rẹ. Gbogbo ẹni bá rẹ̀ ká má jẹ̀mú láti bayé rẹ jẹ́. Gbogbo ẹni náà wọ́n faṣọ ògbóyá mọ́ ọ lára. Mo ní kí ìmọ́lẹ̀ yóò tó di òkùnkùn. Àwọn mọ̀lẹ́kà tó jú wọ́n kan fún àánú kálálẹ̀ rẹ̀ kọjá. Gbogbo ẹni náà wọ́n gbomi jẹ́ kíkọ́ ọ̀rọ̀ ojú rẹ̀. Gbogbo ẹni náà wọ́n gbomi jẹ́ kíkọ́ ọ̀rọ̀ ojú rẹ̀. Bí bọ́lá ó sọ ṣègbé, irú ẹni náà kọ́ ṣègbé. Gbogbo ẹni ní kò kú dayé rẹ̀ nù. Gbogbo ẹni ní kò mọ́ fìrọ̀ ló já wọn mọ́. Gbogbo ẹni ní lásìkò ogún ní kò máa dààmú. Mo sọ fún sẹ́bí nǹkan sí ìjọ lọ́dún mọ́rẹ̀. Lórúkọ Jésù bí olúwa àti bí ẹ̀mí rẹ̀ ti wà. Irú ẹni bẹ́ẹ̀ kọ́ ṣubú dẹrù òun. Gbogbo ẹni jù ọ́. Gbogbo ẹni jù mí. Gbogbo ẹni jù àwọn ọmọ rẹ̀. Gbogbo wọn fàdé ọ̀rọ̀. Gbogbo wọn fàjù lọ ọ̀rọ̀. Ọlọ́run àjùlọ Olúwa jẹ́ ọ̀dà ọ̀rọ̀. Nígbà tí Fáráò bá Ọlọ́run lérí, Fáráò jọra rẹ̀ lójú. Ọlọ́run lágbára lórí àwọn Ísírẹ́lì. Ó dá Ọlọ́run mọ̀. Gbogbo lágbára tó ń kọ̀ntú ayé rẹ̀. Gbogbo ẹni pè tí ó fà sínú ayé rẹ̀. Gbogbo ẹni fẹ́ paná ògùn àti ìrànwọ́ ọmọ rẹ̀. Lórúkọ Jésù. Bí Fáráò ti ṣègbé, irú ẹni bẹ́ẹ̀ kó ṣègbé. Ẹni bínú sí ọ, aṣubú lójú. Gbogbo ẹni bínú sí àwọn ọmọ rẹ̀, kó ṣubú lójú. Gbogbo ẹni lójú ogun kan, ogun ni kó borí. Gbogbo ẹni lójú ìjà kan, kó ṣubú sínú ọmọ. Gbogbo ẹni lára ilé rẹ̀ lórúkọ Jésù, kó dédé bẹ̀rẹ̀ ẹ̀sìn. Àwọn adẹ́niláyọ̀ orúkọ ọ̀dẹ́ bá ọmọ rẹ̀ nìyẹn. Lórí àwọn ọmọ rẹ̀ ò ní rógun. Lórí aya ò ní rí
àdúrà di ẹrú àbọ̀tà. Ìjì tí mo ń gbà sọ òkú lára ẹ̀jẹ̀. Ìjì àná tí mo ń bá òní jábọ́ni lọ́wọ́ lórí àwọn ọmọ rẹ̀ kò ní jẹ́ bá. Bàbá ìjì kan wà tó máa ń sọ òní dàná. A gba gbogbo tó ní. A ní nígbà ayé òun. Nígbà tó ò tí ì kú. Ó sì wà láyé. Ó túmọ̀ sí àìlẹ́gùn tí í jọ́rúkọ àìláìdún tàbí àìnù àwọn oníkùn àkó 500,000 jáde. Ó àmọ́ sọ́bí ikú ti jẹ́ lọ́dún mọ́rẹ̀ ìjì tí mo ń sọ òní ìdáná mọ́ni lọ́wọ́.